Ẹ kú dédé àsìkò yẹn ẹ̀yin alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Àkọ́kọ́ náà, ọ̀rọ̀ tí mo bá wá lóòrọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú bàbá wa Kọ́lá Olóòtú ọmọ Àdàbáníjà àti olóyè Sunday Ìgbòho. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ wí láàárọ̀ yìí ọmọ aráyé ẹ má fi tí ọ̀tẹ̀ gbọ́ o, torí pé wọn ò bá ìwà àtọ̀tẹ̀ wá. Mo kàn fẹ́ pé àkíyèsí bàbá Kọ́lá Olóòtú sí nǹkan kan ni. Ṣe rí àkọ́kọ́ náà, ẹ̀yin olùfọ̀rọ̀wánilẹ́nuwò ẹ kì í bá kéérú dégbó, àkọ́kọ́ ọbẹ̀ náà. Ẹlẹ́kejì sanni ní lórúnkún ẹjọ́, ààfin ní lágbọ̀ndọ̀ àròyé, èyí tí ẹ bá ti sọ níbi tẹ́ ẹ ti ń fọ̀rọ̀ wá ẹni ẹ̀ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, èyí tó náà bá ti sọ ń bẹ̀ ibẹ̀ ni ibi tí wọ́n bẹ̀yìn fa lọ́bọ̀lọ́bọ̀ mọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ wá lẹ́nu wò ló kù àti wá tiẹ̀ ní tó bá tẹ̀yìn ẹ̀ yọ. Mo wá ṣe àkíyèsí, mo wòye wípé olóyè Mọ́jàsọ́lá ìyún akọni Oòduà bàbá wa Sunday Ìgbòho, wọn ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Ẹ máa gbọ́ o, ẹ má sì ní gbọ́ torí wọn ò mọ̀ wí lọ́pọ̀ ọgbà kì í jẹ́ ẹ lè máa gbọ́ o, wọn ò bá tọ̀tẹ̀ wá o. Olóyè Mọ́jàsọ́lá ò mọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Olóyè Mọ́jàsọ́lá sì nífẹ̀ẹ́ bàbá Kọ́lá Olóòtú gan, èyí tó túmọ̀ sí pé ìgbàkúgbà lọ́jọ́kọ́jọ́ bí kò wé nkébé gbìngbìn rin tí bàbá Kọ́lá Olóòtú bá pe olóyè Mọ́jàsọ́lá pé mo fẹ́ fọ̀rọ̀ wá ọ lẹ́nu wo àbí mo fẹ́ jẹ́ kó hàn lórí ètò mi fún nǹkan kan o, olóyè Mọ́jàsọ́lá ó yọjú. Ìdí tí mo fi wá pé ọ̀rọ̀ kan bàbá Kọ́lá Olóòtú rèé o. Àkọ́kọ́ náà, àyíbá yímíyímí duní àyíbésù dùlé oríta, ẹnìkan yìí bá lùkérè sí ìdúlẹ̀ bàbá rẹ̀. Ẹ̀yin lẹni Sunday Ìgbòho kò rújú, ìkankan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóde Ìbàdàn yóò sì bá ń jù. Ẹ wá máa ṣe Sunday Ìgbòho jẹ́jẹ́. Ìdí tí mo fi pé ẹ máa ṣe jẹ́jẹ́ rèé o. Ẹ máa ṣe jẹ́jẹ́ nípa mímọ̀ irú àwọn ìbéèrè tí ẹ máa tì síwájú rẹ̀, nítorí pé ẹ mọ̀ wípé Sunday Ìgbòho ọmọ bí wọ́n ṣe máa fo ìbéèrè. Gbogbo nǹkan ẹ bá bí Sunday Ìgbòho lọ fẹ́ dáhùn. Ẹ máa mọ̀, torí lójú tèmi mímọ̀ wípé èèyàn ọmọ bí wọ́n ṣe máa fo ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀ láti tó wá máa taari àwọn ìbéèrè kọntikọnti sí irú ẹni bẹ́ẹ̀, èmi rí bí àkóbá tayọ ìfọ̀rọ̀wérọ̀. Àbáwálé jẹ́ o, torí pé kéèyàn ó tó sọ̀rọ̀ fún odidi 40 ọdún gbáko kí wọ́n tó fi ìyàn jẹ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó ní láti jẹ́ ẹni tó mọ àyínìke òun àyínìpadà èdè. Ẹ mọ àyínìke ẹ sì mọ àyínìpadà, ìyún òrújú. Ṣùgbọ́n ẹ ní láti ṣe jẹ́jẹ́ pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Ẹ dákun, púpọ̀ nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ yín, àwọn ìbéèrè tí ẹ máa bi akọni ọkùnrin náà ìsọwọ́ tí ẹni à ń wí fi máa dáhùn ìbéèrè ohun ìdáhùn tó lè mú àkóbá dání ni. Mo láwọn fọ́nrán kan ní agbọn ọ̀dọ̀ mi ń bí tí n ò ní fẹ́ túnṣẹ̀ mọ́ káwọ́ àkáyìn tí n bá ní kí n túnṣẹ̀ mọ́ fi hàn dé. Fún di èyí, mo fẹ́ ṣe ìdí rẹ̀ bẹ́ẹ̀ ni ló kọ gbogbo ọmọ Yorùbá, ló kọ àwa tí a jẹ́ olùfẹ́ Sunday Ìgbòho. Ṣé rí, kò sí ẹni tó pé tán nínú ayé, àìgbọ́n tán àìmọ̀ tán, òòṣà òkè nìkan lọ́mọ gbogbo nǹkan. Sunday Ìgbòho jẹ́ olólùfẹ́ ẹ̀yà tiẹ̀, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ìran Yorùbá, ó jẹ́ ẹni tó ṣetán láti jà takuntakun fún gbogbo tó bá ti ní í ṣe pẹ̀lú oyún Yorùbá. Ṣùgbọ́n tí Sunday Ìgbòho bá torí bí púpọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe máa ká lára, tí àwa náà sì wá rí bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní í ṣe pẹ̀lú Yorùbá máa ká Sunday Ìgbòho lára o, táwa ń torí rẹ̀ táwa ń ti tó wá jẹ́ pé a kì í sí ojú wọn àwọn ìbéèrè tá a fẹ́ mọ̀ tìwájú ẹ̀, tá a sì mọ̀ lẹ́ni tí ọmọ bí wọ́n ṣe máa ń rí ìbéèrè kọjá. Lójú tèmi, bí ìgbà tí a bá mọ̀ọ́mọ̀ lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní ìjẹ̀kùn dọ̀run ṣiṣẹ́ sí lápò ni. Bí ìgbà bá ń lo ìlànà ìfẹ̀tànkọ́rọ́ tán ní ìjẹ̀kùn dọ̀run ṣiṣẹ́ sí ni lápò fún ẹni apẹ́ anífẹ̀ẹ́ ni. Torí gbogbo wa náà lápá anífẹ̀ẹ́ Sunday Ìgbòho fún sẹ́rí biribi tí ń ṣe. Ṣùgbọ́n ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀, kẹ́mi mo ti wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bàbá Kọ́lá Olóòtú, ẹ dákun. A bá ní àwọn gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ lóde Ìbàdàn, ẹ̀yin ni ẹ fẹ́ ní àǹfààní ìsúnmọ́ olóyè Sunday Ìgbòho jù. Bẹ́ẹ̀ ni, òyì sí tó jí orí bẹ́ẹ̀ ju pé ọmọ aráyé ti rí àtijọ́ mọ́ ṣe bọ̀ yín,
wọ́n sì mọ bí olóyè Sunday Igboho ṣe gbé yín ẹ tóbi ẹ kàǹkà lọ́wọ́ ẹni à ń wí fún díẹ̀ yìí ẹ máa bá ní ṣe ìrànlọ́wọ́ nínú mímọ̀ bí ẹ ṣe máa ṣe òdiwọ̀n àwọn ìbéèrè tí ẹ máa taari síwájú wọn torí pé olùfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ẹni tàbí ẹ̀yin atọ́kùn ètò gbogbo yín pátápátá èyí bá kéérú dégò ó dorúkọjá yín ò sì ní tẹ̀ta tọjọ́ sí ìjọba àpapọ̀ tí Buhari ń léwájú ẹ̀ ìyún lọ́jọ́ sí wọn ìbámọ̀ dira tó bá wọn wá sílé olóyè Sunday Igboho ṣùgbọ́n látàrí àwọn ìbéèrè lóríṣiríṣi àti àwọn ìlànà àpọ́njùn tó tún fẹ́ fapá kan jọmọ́ àpọ́njù òun ni mo lérò pé ó lè fà á tí ó dé tí ìjọba àpapọ̀ pé ẹni a fẹ́ lọ báyìí o bá àbámúra ká padà ní ó ṣeé ṣe ká mọ̀ rí mú o torí pé ìmúra kí àwọn pa Sunday Igboho oníjọba àpapọ̀ tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí ó ní ọmú wa bá o òyìnsí tó jú orí bẹ́ẹ̀ ju àwọn ìfọ̀rọ̀wérọ̀ àwọn àpọ́nlé òun àpọ́ndùn tó bá ti nawọ́ sókè yóò gbé wọn jáde tó bá ti ṣe gbá yóò ṣe kinní kan mo kọjá lẹ́nu ọ̀nà lórólé rẹ̀ níjọ́ kan àwọn ọmọ tí ń bẹ níwájú ilé rẹ̀ lásán láwọn ẹrú kú iye ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn gan kọ́dà ìjọba àpapọ̀ gan lè mọ̀ fẹ́ ní lọ́wọ́ mọ̀mọ̀ pápọ̀nlé ni mọ̀mọ̀ pápọ̀ndùn ni mọ̀mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ni mọ̀mọ̀ pọmọ lójú yín ni ṣùgbọ́n púpọ̀ nínú irú àwọn ọ̀rọ̀ wọ̀nyí àkóbá ní í ṣe fún olóyè Sunday Igboho àkóbá ní í ṣe fún ẹni ò pé ológun n ò pé òrí bẹ́ẹ̀ ṣe pé ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ẹ̀yin àgbà náà lẹ́ pé ń tá a bá fi pamọ́ ní níyì púpọ̀ nínú àwọn tí ẹ̀ ń sọ lórí afẹ́fẹ́ tàbí tẹ̀ ń ti iwájú rẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tẹ̀ ń gbà láàyè láti máa fi ẹnu sọ ó ti ń fẹ̀dí olóyè Sunday Igboho síta sí ọ̀dọ̀ àwọn tí ó ṣeéṣe kí wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀ tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ wá kọjú ìjà sí ọwá ti wá di pé wọ́n wá ti wá sílànà nílànà àtòkè lójúdì sí mẹ́kún sọ pé ọ̀dà ẹni a fẹ́ lọ rèé bá bí ẹ ń ṣe pó tó rèé o ẹ jẹ́ káwa náà ó dira lẹ̀ torí tí ó bá rí bẹ́ẹ̀ ni kí ni ìjọba àpapọ̀ rò débi à ń kó ogun lọ́gọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá nú ìhun iléeṣẹ́ DSS l'Àbújá lọ́hùn kí kò wá sí ilé èèyàn kan ṣoṣo bí ó bá rí bẹ́ẹ̀ ni olóyè Sunday Igboho tí ìkọjá ẹni ìjọba àpapọ̀ ó fìwé pé ọya gbà a fìwé pé ọ wá bá wa ṣùgbọ́n pẹ̀lú oríṣiríṣi tí wọ́n ti gbọ́ lórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára tí púpọ̀ nú rẹ̀ sì ń tẹnu yín jáde òun ló fà á tí àwọn náà fi gbé ìgbésẹ̀ tí wọ́n gbé wọn èyí tó wá lọ ti lọ èyí tí ó ṣeé ṣe kó tún ṣẹlẹ̀ ni à ń gbìyànjú àti pòwó bá rẹ̀ ó là ń gbìyànjú àti má jẹ́ kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ mọ́ gbogbo ọ̀ràn Yorùbá ló fẹ́ràn Sunday Igboho gbogbo àwọn ọba aláyé ni wọ́n fẹ́ràn Sunday Igboho mo sì nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátá náà gbogbo ẹ̀yin àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá náà lè fẹ́ràn Sunday Igboho pàápàá jùlọ ẹ̀yin Kọ́lá Olóòtú gan fúnra yín ẹ fẹ́ràn Sunday Igboho ṣùgbọ́n nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí un ẹ bá nílò lànà ìrànlọ́wọ́ náà láti mọ irúfẹ́ ìbéèrè tí ẹ mọ̀ bí nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí un ẹ bá ní fi lo ìlànà ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tí ẹ mọ̀ fún lórí afẹ́fẹ́ ẹ bá ní fi lò gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti mọ irúfẹ́ àpọ́nlé tẹ́ ẹ mọ̀ fún a bá ti pọ́n nílé ní belenja ìhun tí kì í bá ṣàpọ́ndùn ó ti tó mélòó gan wọ́n ń pẹ́gbẹ̀dì ọjọ́ sí bàbá ti pọ́n nílé ń belenja ti tó owó alámọ̀ pé bẹ́ẹ̀ ni ò ṣeun ẹ̀ ní kó ṣeun àgbàlagbà ní bẹ́ẹ̀ ni ò ṣèyàn ẹ̀ ní kó ṣèyàn ẹ̀ kú ní fi gbàkan bọ̀ kan nú ṣùgbọ́n ó tó ní belenja ti tó ọmọlúwàbí ni Sunday Igboho gbogbo wa la mọ̀ torí kí èyàn ó tó jáde nínú ọlá ńlá rẹ̀ ó tó fi gbogbo tó nílẹ̀ pé òun lòun fẹ́ léwájú ikọ̀ àwọn ọmọ ogun apẹ̀tùsáwọ̀ láti má jẹ́ kí ìyàwó jẹ àwọn èèyàn tó wọ́n ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà ọmọlúwàbí ní wúrú ẹ̀ níwà n ò rí nǹkan kan tó burú nínú ẹ̀ rárá bó tiẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ eléyìí tí Buhari léwájú ẹ̀ lọ́jọ́ sí àwọn fi ojú láìfi wò ó ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ aburú tọ́ lọ ìhun ti ré kọjá lọ àní rírú ẹ̀ mọ́ fún díẹ̀ yìí mo fẹ́ bẹ̀ yín ni
ìdí fọ́nrán mi yìí lórí yín ńlọ́dálé mo fẹ́ bẹ̀ yín ni ẹ dákun torí pé ẹ̀yin ní ipa wọléwọ̀de èyí tó gá yàtà jù sí olóyè Sunday Igboho nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ẹ̀yin ló jẹ́ pé bẹ́ẹ̀ bá kọ́dà kẹ́ ẹ pé Sunday Igboho lóhùn gànjọ́ kò gbọ́dọ̀ mọ́ dá yín lóhùn kò sí tójú rí bẹ́ẹ̀ kọjá àpọ́nlé tó gá yàtà tó ní fún yín lọ kò sì ní déédéé lápọ́nlé fún yín náà bẹ́yìn náà bá séèyàn ó túmọ̀ sí pé ẹ̀yin náà séèyàn ni ló fi nírúfẹ́ àpọ́nlé bẹ́ẹ̀ fún yín ẹ wá dákun ẹ bá ní di ẹ̀mí rẹ̀ nípa mímọ̀ ọmọ irú àpọ́nlé tí ẹ máa fún lórí iye ayélujára lórí àgbàgbé ẹ dákun torí pé ewu ń bẹ nílé ewu ń bẹ lóde ọ̀tá sì ń bẹ lẹ́sẹ̀ kùkù ń bẹ lọ́nà jíjìn nínú irúfẹ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń gbọ́ ń pa ẹni náà ni wọ́n fi mọ irúfẹ́ ogun tí wọ́n ó gbé wá ká ní mọ́lẹ̀ bó ṣe jẹ́ nu ẹ dákun èmi mú èyí wá gẹ́gẹ́ bí ìdí ẹ̀bẹ̀ ni síwájú yín àbáwá Kọ́lá Olóòtú ẹ dákun ire o.